mo bá nífẹ̀ẹ́ rẹ̀ ń wà bọ̀ fún gbogbo ìranù tó bá káàkiri tó ní iṣẹ́. sàbí máa ṣe ń jù sí ilé ọmọ. ẹ má jẹ́ ká fi ẹ̀kọ́ tanná fúnra wa. ṣé wọ́n bí sórin rẹ mẹ́ja ni. láti ń pè. ó ní kò sọ náà ń bẹ̀. òṣùpá kan kí la máa jẹ kí la yóò jẹ ó dùn mí pé mo bí ọlọ́mọ. sọ́gbọ́n èmi àtàbúrò rẹ mo pé ẹnu wá ń ran àwọn ọmọ tá à ń sọ sọ́gbọ́n. gbogbo nǹkan tó bá ti sẹ́nu àbáyà ṣe gbé láti. kí ìyá kú ó mọ̀ ṣẹ́jú kó o tẹ̀sẹ̀ rẹ bọ́ gbèsè lọ. ìdí ń ṣe ìyá rẹ kì í ṣojú lásán o. náà sì wá sọ fún mi. ìṣẹ̀ táwọn alálẹ̀ béèrè rèé o. ó wá kù sọ̀rọ̀ rẹ ó kù sọ ẹlẹ́dàá ìyá rẹ. ayẹ̀dí. kóhùn mọ yẹ àmọ́ pé mi jẹ́ kí n tètè lọ. bó o ní ọ̀rọ̀ bàbá rẹ tó ti rí bọ́ lórí igi ọ̀gbẹ́ wọn. irọ́ ló ti pa bí ìbá fẹ́ lọ́rọ̀ wọn ò fi ọ léye. ó mọ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bọ̀ sọ. láàrin èmi àfẹ́ ó mọ̀ pé mi ò fi àfẹ́sọ́nà mi fi báyọ̀ kankan ṣeré. ọmọ kan tó pè mí ni èmi Àlàní tí ò bá sọ níbẹ̀ ń lànà bẹ́ẹ̀. ọ̀rọ̀ yìí ti tẹ́ káàkiri gbogbo inú ìlú o. nílé mi dojú kọ àwọn ìkẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan nínú ìdílé wa. oríta mẹ́ta wájú rẹ̀ ìlú ìṣòwò rẹ̀ gbogbo. lọ́kàn ju àkọ́tẹ̀ tó lò ń yàwó.